Ìbí tẹ́ ẹ náà wà lọ, ọlọ́run gbàdúrà wá ń bẹ̀. Àbí àtọwọ́ sí ìgbà yìí, torí ìdí náà kò ń tọ́lọ ṣe gbà. Òjò ń wá lọ́wọ́, tọ́ bá ṣe nǹkan fún ọ tó àbá dúpẹ́, ọkọ̀ bù. Èyí tẹ́ ń ṣe lónìí ni pé àfi dúpẹ́ lọ́wọ́ ọlọ́run pé nǹkan tó ṣe fún wa, a mọ̀ ọ́ rè.